A kú oṣù tuntun, oṣù Agẹmọ, oṣù keje. Gbogbo nǹkan tí a bá fẹ́ nínú oṣù yìí l'Elédùmarè máa ṣe fún wa. Ọ̀nà máa là fún wa. Gbogbo àdáwọ́lé wa ó máa yọrí sí rere. Ilẹ̀ kò ní tì mọ́ wa. Gbogbo àníyàn wa máa wá sí ìmúṣẹ. Ẹ wò ó, Agẹmọ chameleon. Agẹmọ chameleon. If a chameleon is in my room at the moment and it decides it wants to wear black, it changes to black. If it decides it wants to wear green, changes to green. And that's why our forebears says, àbá tí alágẹmọ bá dá ni òrìṣà òkè ń gbà, which means it's the deliberation or the thought of Alágẹmọ or the suggestion of Alágẹmọ that Elédùmarè does. How much more you? You are his replica. So if you need anything this month, there's a month of care. Receiving Oṣù Agẹmọ. Anything you want, just put it to God and say, Elédùmarè, this is what I want. If you can do for Agẹmọ for fun, change clothes, change this, then he can do much more for you. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Boom! A kú oṣù tuntun. Ire o.